Congo Hall awa ni ise LTVS ni bi ta se kin ta se ifilonle ati awo orin tutun ti omo olorire iyen Said Adisa MC Perfect soro soro ni gbede gbede lohun na o si se kin o si je kan laarin awon akorin to se kin to pe bi to para pe e wa ba mi yo e wa ba mi jiji ope ni bi se kin Said Osupa ati awon olorin loloko ijokan o ma si ma da lubole e jo mi o le mi se en se mi e ba mi wa nkan fidile tori le ni o ma se kini o ma so nto o ma sentemenge o de ma realistic pelu tani pelomo yin na ni o emi ti semi so pe amo ke ade ambassador ariya ambassador yin na se ni ti ma so yin pe e ma gbe kuro libe e ma gbe kuro o e ka lo sojo agbo mi ka lo bo yin sele ka lo fi gogo singe mu wo ye o ti de bagogo pelu seke bagogo pelu seke bagogo pelu seke re se nlo ni waju e fa mo ge bata lo ru ko mi mo ni awon lelu fe ma npe yin ni e fa mo ge bata oruko abi so mi omo seyin temi tope omo ge bata o so pa o te tinu ta tin sise ko ti ju bi osu mefa ti ti re ti ni bayi Happiness, yo. Enjoyment. Can we put a mouth flow, no? Like Ole, Saidi Adisa. And you're thinking of Saidi Osupa. Saidi Adisa, okay, Saidi Osupa. Olu Fimo, Oba Worldwide. Ipari Baba Tuali. Aba Osuma Tiko Gole. Oba Beli Hatanya. Oba Tiko Gole. Aba Osuma Tiko Gole. Aba Osuma Tiko Gole. Aba Osuma Tiko Gole. You can make a nice one. Come and enjoy. Nice one. To sin to sign o ti de orin ti de yes ilu ti de anijo le re mi o ijo ti ya olori re ni e o olori re ni mi gbagba gba bidi bye se ka bere ni e ba se mi leyin o po ma se mi leyin ba e ka se tun gba ajo wa nle ni o olohun emi mo pe le ni na emi mo pe le ni na eh won gbodo mo tori pe Said Adisa eh eyan ti wa ni soro soro ni korin korin ni o de fe launch album to pe ni total package iru awa e lo ye ka wa nbe o ya so wi pe olori ire ni mi o olori ire ni mi o bagogo pelu seke bagogo pelu seke bagogo pelu seke re se nlo ni waju ya alalubarika e ko rire ni e se go ni ya me ajido laye ka loruko mi se adadupe lowo e na pe gbo pe wa mo ba Said Adisa yo pe ojo oni osoju e inu mi na odun ojo oni osoju mi oni
te o ba po mo kese o ma wole mo dupe pe ese Said o wole mo de dupe pe lati gba to ti wa pelu mi mo dupe ododo ati otuto to fi ba mi tori orisirisi osise leyan ba sise bo Said je omo to ni suru lenu ise yi Olorun a tun ma pe soke o se gba ori ni na o je ase pa lagbara Olorun Just like that, it's how it is. 'Cause we have our strengths and our weaknesses. Oh, I have a vision, can't you see? I'm on the move, make a way for me. So stand up, stand up. Assalamu alaikum. Ogo tuntun lo nki o. MC Perfect lo ko wa debi. Total package lan sha fi lole o. Assalamu alaikum. Ogo tuntun lo nki. Ogo Yoruba Clashale. Odun Oloso ti de Mr. Redbot Igberede Olubadun pupo lengbo. Omo Yoruba se ti gbo. Ogo Yoruba la gbede. Eh. Oya na ogo Yoruba ko ni wo mi asa ati se ko ni pare Olodumare o do yin lamurudu oduduwa oro mi yan o do wo yin o oro wa yan peregede kilo sale iba na imu ayinde sikiru le mo ton so omo ju sagbo lamugbere mi dode mo ti dogbo logbo oko ti fenu e sana ati orin ati luwa etike ko gba gidi emi ni sikiru le mo ton wi original le mo fuji ton so para fano mo kanu aliya agbega lenu ise mi ati gbogbo eyin ololufe mi o e sa mo boye lo ni o kilo oruko sikiru le mo lekun rere oruko temi ni sikiru le mo ademola amoju sabola ogoji junior ah igbadun la wa lojo tini o gari sebu tun oruko temi baba laanu worldwide e ku woran wa te wo le oju te mi wo wa o ni dede yin o ah o koja be le ni e si mi bayi e wo ti koja be ju to lo sele iya o ndun gan ni Said omo wa lo nse afi lo lojo te ni bi bayi inu wa dedu wi pe ise soro soro adupe ro to lo ba fa barika si opolopo awa ta ti soro na ta ti goke agba inu wa ndun sawon tan bo leyin wa idire ti gbogbo awa agba soro soro na fi wa mi bayi le ni lati wa ba Said Adisa se ayeye mi lo re record lojo te ni Said lo nse Said lo fi record lole Said osupa lo nkorin e ni po koja be ibute olorun ama wa pelu wa o olorun pupo lati so ni amo alhamdulillah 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 mo pe lo olorun fun ase ori ise ta tori e pe ronjo loni o dupe fun olorun o dupe lowo awon obi to bi saye awon lo bi mi ko lo di pe mo ti mimo egbon cameraman obi bi yan lo to ṣugbọn alaga to mi wa ta le pe ide de o tori wi pe ẹni teyan ti mo lati bi ohun to fẹ gbogbo sẹyin ti gbogbo eyan mo gẹgẹ bi iya mi ohun ọga mi ti Olorun fi ṣe alátìlẹyìn mi tó ń pọ̀ mí tí ò jẹ́ kí n jábọ́ láti bí 15 years ago ẹ jọ ẹ bá mi fi àtẹ́wọ́ pé Ọláyẹmí Àjígbé Ayọ̀láyínká ọba àwọn ọmọ ìgbé tí wọ́n máa bọ̀rú bì ẹ máa pa àtẹ́wọ́ yìí lọ ẹ máa pẹ́ lọ ẹjíníà ẹ ṣe gbọ́ ẹjíníà thank you very much. Thank you.
Saidi o pe suku o le do fi jo. We have an icon here. Thanks for being here for me now. God bless you. God bless your family. God bless your home. God bless you. Ever, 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 ever. Gbogbo pede pede gbogbo so so lo ti o ba ti si omo to ma se ni waju ka ma ti so eyin a ti sise o successful. That's the woman we are talking about. Yes, Saidi ori pe gbogbo eyan ta sori stage tori yemi ajide award ti Saidi Adisa. Saidi, look up, look up. To se fun yemi ajide Said oni abi ki awon fi moriri han nigba ti ma pe Vice President Fiban in person of Ali Aji Sulaiman Adebayo Adeperun ki won ma bo lati wa ba present award yemi ajide Consoligbadun e ba fun ni atowo ki won se bo lati wa present award. Wọ́n ní kí bàbá wa Consoli Badun kan máa bọ̀ torí pé ìgbà tó tó bá ní ṣe bálẹ̀ fágbó ni kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní ṣe bálẹ̀ odò bálé tó tó bá ní lọ́ọ̀dẹ̀ ní ṣe bálẹ̀ ọkọ̀ lórí. Ọ̀fìnbán! The Vice President will be coming straight now. Vice President. That's the man in action. Ẹyin padà, òdìlẹ̀ ká. One of the brilliant broadcasters we have in our midst. Happy man! To God Almighty be the glory. I want to sincerely congratulate my sister, Olayemi Akinde Olayemi, because indeed, she has been a mother to many associations. And Saidi Adisa is a beautiful testimony to this. Olayemi, on behalf of Addis Communications, you have been presented with this award as an outstanding leader and a role model of all times award. Congratulations. Award ta fi ṣíde award ti a Saidi ni. Obìnrin ni ọwọ́ ẹ̀rọ ló mú wá. Bẹ́ẹ̀ni, ẹ bá ń fọn ní àtẹ́wọ́. Spain, mo ti award mú kẹ́ ya bọ́tò. Olúwa ṣeun. Ìgbò tí èlé. Ẹ pàtẹ́wọ́ ní adé, ẹ pàtẹ́wọ́ ní adé. Wọ́n fún ọ́fíìmẹ̀. Bẹ́ẹ̀ lọ bí tó. Saidi, ọmọ máa fún wọn náà dúró. Àmì. Àti gbogbo ní pátápátá, ó bẹ̀rẹ̀ ní ọ̀gá àkùnrin táwọn àwòkọ́ṣe lára ní àwọ́dù ti ní náà ni. God bless you. Ẹ ṣe mọ̀mọ́, àwọ́dù yẹn máa fọ́ wẹ́wẹ́ ni àwáfin á lè kárí. Ẹ ṣe àdúpẹ́ náà. Thank you very much, man. A jọra bí ibi kọ́lọ̀ láti bẹ̀rẹ̀. Alexander ti wà kalẹ̀ bí mo ti bá wúkọ̀ fún bẹ̀ ni àṣọṣe lówó ẹ̀. Òbí gbé sílé wá. Mo sì lè òkú oríire. Agbára Ọlọ́run ni o sọ̀dá lágbára kọ́ ògùn ni. Mọ́tọ́lá lorúkọ tèmi sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò independent presenter. Ọ̀rẹ́ sí Saidi Adisa, à ń ṣe ìkójáde àwo orin total package. Total package yẹn oríṣiríṣi orin ló wà ń bẹ̀. Presenter lèmi náà presenter lòun ṣùgbọ́n tí wọ́n bá ní talent kan. The best thing fún àwọn contemporary ẹni pé kí wọ́n sọ fún pé this thing is good and excellent. Nǹkan tó ṣe total package ó dùn gan. Orin tó dàbí orin Muslim wà mẹ́, orin tó jẹ́ pé hip hop wà mẹ́, Afrobeat wà mẹ́, contemporary songs wà mẹ́, àtòrísìíríṣìí orin, that is why I don't pe ní total package. Gbara ilé mọ̀ pé olùfimọ́ ló lè ní bẹ́ẹ̀ ni àgbẹ̀ kan. Saidi náà ni Saridan bàbá náà ń sọ gbàù tí ó bá jọ ohun ta ló tún lè jẹ́ kó sí i. Mo ti gbọ́pá nínú olórí tested ni. Má jẹ́ kó tán ẹ̀ pèsè ìràwọ̀ sàǹpù wò. Kò dájú sí mi nínú olórin Abraham Fim
mo le gbe re je mo je to trusted mi o so aju ni lo lorin na si ni je tori e wa ni be ti sa kini ka ma re si lowo yin leni no ma side osugba ni e mo ko tun tun lojo yo ire eyan wo ni side ati side je tori ari pe side lo se nkan side lo lulu side lo tun se kini lo ndawo la aya leni ore mi ni omo mi ni ati bo si lanshin bo je si mi ni omo re re de ni eyin e ma si so lojo e e wa ba mi sadura fun odun la se lo tele asorire waju lo mama jaye lo ko nja lo seyin a se ti eju ta won ara waju lo bo se ma ri fun re tamajide elias won ni fun won ni recognition award yi won ni mo se ko daada won se na fun eyo won se na fulu pe tu fu wa pe yo daada ni mo pe ka ma se daada ni lo o le baba I know my baby, but I'm not
I'm
Amaya ye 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 ye